ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá. ìròyìn ojoojúmọ́ òmìnira IYPDRY òní ọjọ́ àìkú ọjọ́ kẹrin oṣù Ògún ẹgbàá ọdún ó lé mẹ́rìnlélógún. kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbanilà nítorí pé ti olúwa ni ogun náà yóò sì fà ọ́ lé wa lọ́wọ́. ṣáájú kókó inú ìròyìn náà, Jamiu Abiola ń hu ìwà ọmọ àlè. ṣíṣe ara lóge ní ilẹ̀ Yorùbá. ọmọ Yorùbá ṣe ọ̀pá ìrìn fún àwọn onípèníjà ojú. ìlú Nàìjíríà ti fi nǹkan ṣe àwọn èwe. àwọn òyìnbó oníwà ìkà wọ̀nyí ni wọ́n da àrùn apọ̀dà sínú ayé. ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá kò sí ojú ìṣáájú o, bẹ́ẹ̀ ni kò sí kí a fọwọ́ ra ẹnikẹ́ni lórí. ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́ láti orí ẹ̀rọ ayélujára fi hàn gbangba pé ìkan nínú àwọn ọmọ bàbá wa MKO Abiola, ìyẹn Jamiu Abiola, tún ti bẹ̀rẹ̀ ìhùwàsí ọmọ àlè rẹ̀ o. ṣé a ò gbàgbé ní àkókò díẹ̀ sẹ́yìn báyìí tí Jamiu yìí sọ̀rọ̀ irọ́ gbáà, ọ̀rọ̀ àlùfàǹṣá nípa màmá wa ìránṣẹ́ Olódùmarè, opó bàbá wa Abiola, ìyáàfin Modúpẹ́ Onítìrí Abiola, olùgbàlà tí Olódùmarè rán sí ìran Yorùbá. ìròyìn tí a tún gbọ́ báyìí ṣe àfihàn ibi tí Jamiu yìí ti sọ pé Olódùmarè lọ́wọ́ nínú ìyà tí ó ń jẹ àwọn ará ìlú Nàìjíríà, ìlú tí ó fẹ̀gbẹ́ tì wá. ṣé ìyẹn kò tilẹ̀ kàn wá tí kì í bá ṣe jíjẹ gàba tí Nàìjíríà ń jẹ gàba lórí ilẹ̀ orílẹ̀-èdè Yorùbá ní àkókò yìí, èyí tí ó mú kí ìyà tí Tinubu àti ìjọba Nàìjíríà wọ́n fi ń jẹ àwọn ará ìlú Nàìjíríà kí ó mọ tàbá ọmọ ìbílẹ̀ Yorùbá àti orílẹ̀-èdè Yorùbá bákan náà. èyí túmọ̀ sí pé Jamiu òpònú ọmọ yìí ń sọ pé Ọlọ́run lọ́wọ́ sí ìyà tí ó ń jẹ ọmọ Yorùbá. Jamiu tiẹ̀ ti bá ẹ. àṣé ẹni onínú rere bíi bàbá wa MKO Abiola lè ṣèṣì bí òpònú àti adójútini ọmọ. ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ẹni tí ó gbé olùgbàlà dìde fún wa. ìyá wa Moa, nípa ìyá wa ni ẹlẹ́dàá ti ń ṣiṣẹ́ ìdáǹdè tí ó sì ti ṣe láṣepé pẹ̀lú ìràpadà ọmọ Yorùbá kúrò nínú oko ẹrú. nípa èyí tí à ń ṣe ìrántí bàbá wa MKO lónìí, ẹni tí ó ní ìfẹ́ ọmọ ènìyàn tí ó sì fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ pé kí ìyà kí ó má jẹ ará ìlú. àti nípasẹ̀ èyí tí màmá wa Moa fi rin ìrìn àjò ìgbésí ayé tí ó wá já sí ìgbàlà fún ọmọ Yorùbá lónìí. a ò róhun fáyọ̀ bí. ṣùgbọ́n ní ti alárùn ọpọlọ Jamiu yìí, ẹni tí kò fi ìwà jọ bàbá rẹ̀, ó ní Ọlọ́run ni ó ń dán àwọn ènìyàn wò. nípa ẹ̀yà tí Nàìjíríà dojú rẹ̀ kọ àwọn ènìyàn báyìí, bẹ́ẹ̀ ni ẹnìkan nínú ìròyìn náà rán àwọn olùgbọ́ létí pé bẹ́ẹ̀ náà ni Jamiu yìí sọ ní 2020 ọdún pé Buhari, ààrẹ ìlú Nàìjíríà nígbà náà, ní irúfẹ́ ìran àti àfojúsùn bíi ti bàbá òun MKO Abiola. ẹ gbà wá ènìyàn, irú ọ̀rọ̀ burúkú wo ni eléyìí? èyí tí a kàn fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín ẹ̀yin ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá ni pé ọmọ àlè pọ̀ gidi tí wọ́n ń pera wọn ní ọmọ ọkọ. a gbọ́dọ̀ ṣọ́ra gidi fún wọn. ẹ jẹ́ kí a máa rántí nígbà gbogbo pé olùgbàlà tí Olódùmarè rán sí ìran Yorùbá, ìyá wa Modúpẹ́ Onítìrí Abiola, ni à ń tẹ̀lé o, kí a sì fojú sí ibi tí ìyá wa ní kí a kọjú sí. Ọlọ́run ò ní ṣe ẹni bíi Jamiu ayírádà yìí ní ìkan nínú wa. a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tí ó rán màmá wa Moa Modúpẹ́ Onítìrí Abiola sí àwọn ọmọ aládé tí wọ́n wá kó wa padà wá sórí ilẹ̀ àjogúnbá àwọn baba ńlá wa. ní báyìí ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí máa gbé àṣà wa lárugẹ o. ẹ̀yin indigenous Yorùbá people obìnrin ni mo fẹ́ rán létí bí a ti lè fi ọṣẹ àbùwẹ̀, osùn àti àdí àgbọn ṣe àtúnṣe ara wa bí àwọn ìyá wa ní àtijọ́, tí àwọ̀ wa, tí òòrùn tàbí àwọn òróró ìkunra oríṣiríṣi tí a ti ń lò ṣùgbọ́n tí ó ti bà wá ní àwọ̀ jẹ́, tàbí bóyá ẹni tí ó fẹ́ kí àwọ̀ rẹ̀ jí pépé ni, ó ní bí a ṣe máa ń lò wọ́n.
Ọṣẹ àbùwẹ́ jẹ́ ọṣẹ ìbílẹ̀ wa tí ó máa ń hó dáradára tí ó sì máa ń fọ ara mọ́ ṣáká. Tàbí tí ẹ kò bá fẹ́ ọṣẹ àbùwẹ́ tiwa, ẹ lè lo ọṣẹ tí ó bá wù yín. Bákan náà ni osùn ṣe jẹ́ ohun tí àwọn ìyá wa máa ń fi pa ara lẹ́yìn tí wọ́n bá wẹ̀ tán. A lè rí i rà ní ọ̀dọ̀ àwọn eléwé ọmọ, ṣùgbọ́n dípò kí a fi pa ara bí òróró ìpara bíi ti àwọn ìyá wa, a máa fi wẹ̀ ní o. Bí a ṣe máa lò ó ni pé ẹ máa ju ẹyọ méjì osùn sínú omi tí ẹ bá ti fẹ́ wẹ̀ fún bí ìṣẹ́jú díẹ̀ kí ó lè rọ̀. Tí ẹ bá ti fi ọṣẹ sí orí kàìnkàìn tán, ẹ mú osùn kan kí ẹ fi ọwọ́ lọ̀ ọ́ mọ́ ọṣẹ kí ẹ máa fi wẹ̀. Tí ìyẹn bá ti yòrò tán, ẹ fi ìkejì sí i. Lẹ́yìn ìwẹ̀ kí ẹ má fi táwẹ̀lì núra. Kí ẹ wá rọra fi àdí àgbọn pa omi yẹn mọ́ ara, torí àdí àgbọn máa ń tún àwọ̀ ṣe ni. Kò ṣarúgbó nílẹ̀ DRY ni o. Nítorí tí ẹ bá ń lò ó déédéé, ó máa rẹ irun ara yín sílẹ̀ ni. Tí ara tún máa jí pépé, tí a máa dán. Nítorí osùn máa ń pa kòkòrò ara ni. Ẹwà yín máa wá dàbí ti àwọn sisi wa. Ní pàtàkì jùlọ, kí a máa fi wẹ ọmọ tuntun tí a bá ṣẹ̀ṣẹ̀ bí láti ìgbà tí a bá ti gbé wọn délé láti ilé ìgbẹ̀bí. Ẹwà ni o. Ọmọ Yorùbá kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ṣèyí Ọ̀jẹ́lábí ni ó ti ṣe ohun ìrìn fún àwọn tí ó ní ìpèníjà ojú o, láti ràn wọ́n lọ́wọ́ kí wọ́n lè rìn ní agbègbè wọn láì kọlu ohunkóhun. Ṣùgbọ́n kì í wá ń ṣe ọ̀pá igi o, tí irinṣẹ́ ìgbàlódé ni tí ẹni tí ó ń lò ó máa mú dání, á sì rọra nà án síwájú. Tí ó bá kù díẹ̀ kí ó kọlu nǹkan, ẹ̀rọ náà á dún, èyí tí ẹni yẹn á fi mọ̀ pé òun ti fẹ́ dé ibi tí òun ti lè kọlu nǹkan. Nǹkan ayọ̀ tí ó tún wà níbẹ̀ ni pé Ọ̀gbẹ́ni Ọ̀jẹ́lábí sọ pé èyí tí ó pọ̀ jù nínú ohun èlò tí òun fi ṣe ẹ̀rọ yìí láti àyíká rẹ̀ ni ó ti rí wọn. Ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ṣèbí ohun tí màmá wa ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá ti ń sọ nìyẹn, pé ògo wà lára ọmọ Yorùbá, wọ́n dẹ̀ máa rí ògo náà lò ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Orí ẹ̀rọ ayélujára ni a ti rí ìròyìn náà, èyí tí ó mú inú ènìyàn dùn pé ní àìpẹ́, ní kété tí Olódùmarè bá ti ràn wá lọ́wọ́, tí a ti rí ẹ̀yìn àwọn ajẹgàba lórí ilẹ̀ wa, irúfẹ́ àwọn ọ̀dọ́ bíi Ṣèyí Ọ̀jẹ́lábí ni yóò pẹ̀lú àwọn tí ó máa gbé ògo ilẹ̀ Yorùbá ga sí i. Ohun tí kò ṣẹlẹ̀ rí láti àtayébáyé wá tí ìwọ́de ìfẹ̀hónúhàn ti máa ń ṣẹlẹ̀. Inú ilé ni oníkálùkù òbí máa ń tọ́jú àwọn ọmọdé sí. Wọn kì í jẹ́ kí ọmọdé jáde rárá. Ẹ wo ìwọ́de tí ó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí a ṣe rí nínú fídíò, níbi tí àwọn oníròyìn kan ti ń fi ọ̀rọ̀ wá ọ̀dọ́mọdébìnrin ọmọ ọdún 8 tí ó ń darapọ̀ mọ́ àwọn tí ń ṣe ìwọ́de. Ẹ gbọ́ ohun tí ó fi dáhùn pé òun darapọ̀ nítorí pé bàbá òun kò rí owó ilé ìwé òun àti owó ilé san, pàápàá jùlọ owó bisikíìtì tí a mọ̀ sí oúnjẹ àwọn èwe, tí bisikíìtì náírà 10 owó ìlú wọn ti di 10. Ọ̀dọ́mọdé náà dáhùn wípé òun fẹ́ kí ìjọba wọn dín owó ọjà wálẹ̀. Ó ṣeni ní àánú pé irú àwọn ọmọdé báyìí ti ń la gbogbo irú nǹkan báwọn yìí kọjá. Ṣùgbọ́n ẹ jẹ́ kí àwọn ọmọ Yorùbá olómìnira tiwantiwa fi ọkàn sí pé a kò gbọ́dọ̀ fi ààyè gba ìwà ìbàjẹ́ tí ó lè mú gbogbo nǹkan bàjẹ́ tó báyìí nítorí ìwà ìmọ̀tara ẹni nìkan àti ọ̀kánjúwà. Àti wípé bí ìyá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá ṣe gbé ìpìlẹ̀ rere sílẹ̀ fún àwọn ọmọ aládé yìí, kò lè sí ààyè fún ẹnikẹ́ni láti bẹ̀rẹ̀ ìwà ìbàjẹ́ bẹ́ẹ̀. Ìdí tí èyí fi kàn wá gbọ̀ngbọ̀n ni pé àwọn wèrè ìlú Nàìjíríà yìí ní láti kúrò lórí ilẹ̀ wa ní kíá ni. A ò fi ààyè gbà wọ́n láti ṣe ìfẹ̀hónúhàn Nàìjíríà kankan ní orí ilẹ̀ Yorùbá. Nítorí èyí, ó bí wa nínú gidi pé ní Ọjọ́ta ní ìpínlẹ̀ Èkó DRY ni eléyìí ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n ìsọ̀rọ̀ sí ọmọ náà kò jọ ahọ́n ọmọ Yorùbá. Tí ó bá jẹ́ ọmọ Yorùbá, a jẹ́ pé àwọn òbí rẹ̀ ti wọ gàù lábẹ́ òfin orílẹ̀-èdè Yorùbá. Tí kì í bá ń ṣe Yorùbá, ìyẹn á jẹ́ ẹ̀sùn sí ọrùn Nàìjíríà pé wọ́n gbé ìfẹ̀hónúhàn wọn wá sí
orílẹ̀-èdè DRY. Ìròyìn tí a gbọ́ sọ pé tí ó bá di ọdún tí ó ń bọ̀ yìí, ìdajì àwọn ọmọ tuntun ni yóò jẹ́ dìdìrìn tàbí apọ̀dà. Èyí kì í ṣe ìpín tiwa ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá o. Ṣùgbọ́n a ní láti mọ kí ló ń lọ kí a lè ṣọ́ra gidigidi. Àfi kí a rí i dájú nígbà gbogbo pé ojú méjèèjì ni a fi ń tẹ̀lé àlàkalẹ̀ tí Olódùmarè gbé kalẹ̀ fún ìgbésí ayé ọmọ ìbílẹ̀ Yorùbá, ìran Yorùbá àti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá títí ayé. Láti ọwọ́ ìyá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá. Àìjẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kí ojú wa kí ó rí ibi o. Ṣé a ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àwọn òyìnbó amúnisìn wọ̀nyí ẹni ibi gbáà ni wọ́n? Bí wọ́n ti ń lo abẹ́rẹ́ àjẹsára láti pa ọmọ ènìyàn, náà ni wọ́n ń lo ayédèrú irúgbìn, bẹ́ẹ̀ náà ni wọ́n ń da oríṣiríṣi àrùn sínú ayé. Èyí tí a tún gbọ́ lórí ẹ̀rọ ayélujára ní àìpẹ́ yìí ni pé lára àwọn oògùn tí wọ́n ń ṣe láti fi ṣe ìwòsàn fún ẹni tí ó ní kòkòrò búburú nínú ara, lára àwọn oògùn náà fúnra wọn ni ó máa ń fa ìrẹ̀wẹ̀sì fún iṣẹ́ ṣíṣe tí ó yẹ kí àwọn kòkòrò tí ó jẹ́ rere nínú ara ó ṣe àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀. Ó máa ń fa àrùn kí ọmọ tí wọ́n ó bí kí ó ya dìdìrìn tàbí apọ̀dà. Ohun tí ó ṣe pàtàkì fún àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá ní kí a rí i pé a ò yà sọ́tún o tàbí yà sósì kúrò ní àlàkalẹ̀ tí Olódùmarè gbélé màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá lọ́wọ́ fún ìran Yorùbá. Nípa èyí ni a ò fi ní gba ìgbàkúgbà kankan, yálà ní oúnjẹ tí à ń rà jẹ tàbí oògùn tí à ń lò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ojú wa ò ní ríbi rárá mọ́ o, láṣẹ Elédùmarè. Kí a tó máa lọ, kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Jamiu Abíọ́lá ń hu ìwà ọmọ àlè. Ṣíṣe ara lóge ní ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá ṣe ọ̀pá ìrìn fún àwọn onípèníjà ojú. Ìlú Nàìjíríà ti fi nǹkan ṣe àwọn èwe. Àwọn òyìnbó oníwà ìkà wọ̀nyí ni wọ́n da àrùn apọ̀dà sínú ayé. Èyí ni òpin ìròyìn tòní. A kú ìsinmi òní o. Ìròyìn Yorùbá.